ọkọ ilé, ìyàwó ilé, ó wá súnmọ́ mi kó wá gbọ́ná. Má jẹ́ kí n tàn jẹ ìyàwó ilé. Ìwọ tó ṣe wípé o bá ti gbọ́n ju ọkọ lọ, tó ṣe wípé ó ti wò wípé wò ló lóye jù. Ẹ má jẹ́ kí n tàn yín, irú ẹni bẹ́ẹ̀ kì í mọ̀ rere ọkọ jẹ. Ronú kó tó di wípé o wu ìwà. Mọ rú ìgbésẹ̀ tó máa gbé tó máa sọ ẹ́ dẹni tí ò ní adé lórí mọ́. Mọ bí wọ́n ṣe ń ṣe pẹpẹ fúrú nínú ilé, níbi gbogbo láwùjọ. Mọ bí wọ́n ṣe ń ní ìtẹríba níbi gbogbo tó bá wà. Ìtẹríba àti pẹpẹ fúrú, òun ni ọ̀pọ̀lọpọ̀ fi ń rèrè ọkọ jẹ. Àmọ́ wọ́n tó sọ wípé o gbọ́n ju ẹni tó gbé ẹ sílé lọ. Mo fẹ́ kó rántí wípé irú ẹni bẹ́ẹ̀ kò rèrè ọkọ jẹ o. Àbóríṣiríṣi ète ló ní lọ́wọ́ láti lè hùwà. O mọ bọ́n ṣe ń da lérú. Máa ronú wípé àsìkò ẹ̀san ń bọ̀. Kò ní ju sókí báyìí náà lọ. Òun lọ bẹ oge. Ẹ sá ti mọ̀. A ní ká máa mú wá sókí fún yín ni. Àmọ́ ìhà tó bá kọ sí ẹ lábala tiẹ̀, jọ̀ọ́ má kàn gbọ́ dànù lásán. Gbọ́ kẹ́kọ̀ọ́ kó mú lò nínú ẹ̀. Ìyàwó ilé, ronú jinlẹ̀, mọ bí wọ́n ṣe ń ní ìtẹríba fọ́kọ kó lè bá pẹ́ nílé ọkọ.